ọ̀rọ̀ ti dìbò lọ ya mi nínú ẹgbẹ́ òṣèlú PDP àtẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun o gẹ́gẹ́ bẹ́tò ìdìbò bó ṣe ń súnmọ́lé wọ́n bẹ̀rẹ̀ sí ní jùkọ̀ ọ̀rọ̀ síra wọn. Ẹgbẹ́ òṣèlú APC ní kí gómìnà Adémọ́lá Adélékè tètè ṣàkọsílẹ̀ ètò ìṣèjọba rẹ̀ pé ọdún 4 péré ni yóò lò sáà kan ṣoṣo. Wọ́n láwọn ó gbàdànù pẹ̀lú ìgbálẹ̀ tí ó kó lábẹ́rẹ́ pátápátá. Gómìnà Adémọ́lá Adélékè Nurudeen Jackson tìpínlẹ̀ Ọ̀ṣun ẹni tó ṣẹ̀ṣẹ̀ parí àyẹ̀wò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP gẹ́gẹ́ bí ọmọ oyè tí ó tún lẹ́tọ̀ọ́ látún dipò gómìnà nípínlẹ̀ ọ̀hún lẹ́ẹ̀kan sí tó sì na àwọn ìwé ẹ̀rí rẹ̀ sókè pé òun ti wẹ̀ òun ti yán kẹ̀kẹ́ o látún ti díje nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun tiẹ̀ wá ní Adémọ́lá Adélékè onínàkúnà ni wọ́n ní kódà gómìnà ńṣe ló ná owó bílíọ̀nù lọ́nà 60 náírà 60 billion naira fún àtúnṣe ọ́fíìsì gómìnà tó wà lábẹ́rẹ́ ọ́fíìsì tí ò nílò àtúnṣe kankan rárá. Wọ́n ní kẹ́sì mọ́ owó ìṣe ni gómìnà yìí kọ̀ tí ò gba òṣìṣẹ́ kankan kódà olùkọ́ ẹyọ kan gómìnà Adémọ́lá Adélékè ò gbà sáwọn ilé ẹ̀kọ́ tí ń ṣèjọba lé lórí. Nígbà tó ń tẹ̀síwájú agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC Mọ́gàjí Kọ́lá Ọlábísí ó ní àyẹ̀wò tẹ́tún rí tí gómìnà Adémọ́lá Adélékè lọ ṣe nínú ẹgbẹ́ òṣèlú PDP ó ní ńṣe ni ọ̀rọ̀ náà yíwọ́ ọmọ gómìnà lọ́wọ́. Ó ní ó ti gbìyànjú ó ti làkàkà láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC táwọn kọ̀ táwọn lé dànù látàrí pé ètò ìṣèjọba rẹ̀ kò múnádóko tí ó sì jẹ́ àtẹ́wọ́gbà fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ rárá. Wọ́n ní gbogbo làkàkà rẹ̀ ló já sí pàbó láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ́ o. Àmọ́ nígbà tí ó mọ dọ́rọ̀ padà fún wọn gómìnà Adémọ́lá Adélékè ó ní ojú ọ̀tá àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ṣe bí ìwà àbàjẹ́ tí wọ́n hù lákòókò tán fi ń darí ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ káwọn èèyàn lé wọn dànù tán sì gbé òun sípò àti pé ètò ìṣèjọba òun ó ń tẹ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́rùn o. Kódà òun gbajúmọ̀ òun jẹ́ àtẹ́wọ́gbà débi pé kò sẹ́gbẹ́ kankan tàbí ẹnikẹ́ni tẹ́gbẹ́ òṣèlú APC àbáwọn ẹgbẹ́ òṣèlú míì bá fẹ́ gbé kalẹ̀ tó lè fẹ̀yìn òun bẹ́lẹ̀ o. Ó ní ajura wa lọ ti jàkadì kọ́. Ó ní àwọn ó pàdé nínú ètò ìdìbò gómìnà tí ó bọ̀ lọ́dún tó ń bọ̀. Ǹjẹ́ ta gangan ó ní àwọn ẹgbẹ́ òṣèlú yìí yóò máa fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ oyè ẹgbẹ́ òṣèlú APC ẹgbẹ́ òṣèlú PDP ẹgbẹ́ òṣèlú ADC